mo fẹ́ bèèrè eléyìí náà. Bìlà, tó bá ní ẹ bìlà, ṣé èdè Yorùbá ní bìlà? Àbí àkànlò èdè nínú èdè Yorùbá? Ṣé ẹ̀ nígbà míì wà á ń lo àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ pé àyálò ni, tó jẹ́ pé àyálò èdè ni, tó jẹ́ pé kì í ṣe èdè Yorùbá láti ìpìlẹ̀, but a ti dà papọ̀ médè Yorùbá, pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀ kì í ṣe èdè Yorùbá, tó jẹ́ pé àyálò ni. Yàgò, ẹ̀kejì bẹ̀rẹ̀ mo fẹ́ bèèrè kejì tó yẹ o, kí ni yàgò fi yàtọ̀ sí bìlà? A mọ̀ pé tí wọ́n ń sọ lọ́nà méjèèjì ni pé kán yà lójú ọ̀nà, yàgò lọ́nà, ẹ bìlà. Ìtumọ̀ méjèèjì òun náà mo fẹ́ mọ̀. Mo sọ wípé àwọn Yorùbá kan tí mo kó jọ bí àkànlò èdè bí òwe tí ìtumọ̀ rẹ̀ ò yé mi, màá bẹ̀rẹ̀ sí máa gbìyànjú àti gbé jáde fún ìrànlọ́wọ́ lórí pé kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo nǹkan kọ́ ni àwa náà mọ̀ tán. Mo sì mọ̀ wípé bẹ́mi náà ṣe mọ̀ yẹn lọ́pọ̀lọpọ̀ náà ò ní mọ̀, tí a wà á máa fi mọ́gàjí pin mọ́gàra. Ǹdẹ̀ fẹ́ ká máa fi mọ́gàjí pin mọ́gàra, ó wà nínú nǹkan tí ó jẹ èmi lógún nínú èdè Yorùbá. Àti pé èdè àdúgbò tó wà nínú èdè Yorùbá ń gbà mí, èdè èdè Yorùbá á dà papọ̀ ni. Àwọn nǹkan míì tó jẹ́ pé ọ̀tọ̀ ni bí àwọn ẹ̀yà míì nínú ẹ̀yà Yorùbá ṣe ń pè é. Tó jẹ́ pé ṣùgbọ́n nígbà tí a fẹ́ gbé wọnú Yorùbá àjùmọ̀lò, a dájọ, tó bá wá rọ̀ wá lọ́rùn, a lè lo ti ẹ̀yà yìí ká tì wọnú Yorùbá wa, ó correct nígbà pé Yorùbá la pè gbogbo wa. A lè lo tẹ̀yà yìí ká tì wọnú Yorùbá wa, ó rí bákan náà nígbà pé Yorùbá kan lájọ pè gbogbo wa, láti jọ mọ̀ túmọ̀ rẹ̀. Ìgbà míì sì rèé, a tún wá ń ṣe àyálò èdè lọ́dọ̀ àwọn ẹ̀yà míì tó tún jìnnà gédégédé sí Yorùbá, ní àwọn Haúsá bíi Ìgbò. Nígbà míì bí èdè Lárúbáwá, látara pé bóyá a mú ẹ̀sìn Lárúbáwá wọ ọ̀dọ̀ wa ń bí. Kódà a ti rí àwọn nǹkan míì tí wọ́n ń pe nǹkan ní èdè Hebrew tí a ti mú wọnú ọ̀nà tá à ń gbà ń lo ohùn wa. Bìlà, yàgò. Ṣé ẹ̀ pé nínú bìlà wọ́n tún máa ń, nínú yàgò wọ́n tún máa ń lo àgò ńlé o. Ṣé kí àwọn ńlé náà tún yà kúrò lójú ọ̀nà ni? Ẹ yàgò lọ́nà ago ẹ wo tí bá tún lójú Abódìjà, àgò lọ́nà ago àwọn aláàrù tàbí lójú Agbági, ago àwọn tó máa ti truck tó máa ti aṣọ pé tó ń gbé ẹrù tágbára wọn ò gbé yẹn. Wọ́n sì máa ń tún kíyàn pé àgò onílé o. Ibi tí ọ̀rọ̀ àgò tó ti ń jọ èmi lójú nù. Ẹ bìlà, èdè ìlú wo ni? Ẹ tún bá a ṣiṣẹ́ lórí ìyẹn náà. Ọlátúndé Òkìkí, ọmọ Tìámí ló kọ mi. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa o.